owó tó fìyà fúnra mi nígbà táyé lójú. Àdáyébá àdáyébá àdáyésí àdáyébá. Àdìgún ẹ kúlé. Bí babaláwo bá ti jí o agbàdúrà lórúkọ Ifá. Ìgbàgbọ́ lórí kádàrá ni pé kálukú ń sáré ohun ọ̀nà àtijẹ́. Lórúkọ Ifá. Bí jáwéjáwé bá ti. Ọ̀nà àtitò pé kí òun náà kó lè bá àjẹyàn nú ayé náà ni kálukú ń sáré. Agbàdúrà sọ́ba mi náà. Oníṣẹ́ ọwọ́ rẹ̀ bí iṣẹ́ agbàdúrà. Ohun tó fẹ́ jẹ́ ohun tó fẹ́ dà ó wà nínú títò kádàrá. Mo kí yín ní gbogbo lẹ̀kílẹ̀ tẹ́ bá ti láǹfààní àti máa gbọ́ Jogbo. Mo kí yín ní gbogbo tùbútòrò káàkiri gbogbo Nàìjíríà káàkiri àgbáyé tẹ́ bá ti láǹfààní àti máa gbọ́ ìkànnì Cream Radio. Ẹ̀yẹ ọgbọ́n wa tún gbéra lónìí ayé ẹ jẹ́ á lọ sí Ìjẹ̀bú-Òde. Ohun tó fẹ́ jẹ́ ohun tó fẹ́ dà nínú ìgbìyànjú ni. Bẹ́ẹ̀ dá kò bá ní ìgbìyànjú kan ó ṣeé ṣe kọ́mọ̀ lè bá ẹgbẹ́ pé nínú ìgbìyànjú ni àdúrà tí gbà, nínú ìgbìyànjú ni yóò máa tò ìgbésí ayé kádàrá lẹ́yìn, nínú ìgbìyànjú àìsùn àìwo ó ní àdúrà ẹ̀dá tí gbà. Bí ẹ̀dá wá jókòó tẹ́tẹ́rẹ́ mo fi kì í pé ẹ kú lé o. Ẹ kú lé ní gbogbo lẹ̀kílẹ̀. Lórúkọ lọ́wọ́ bọ́tìnì mi. Àyà Olúwa wà lẹ́gbẹ̀ẹ́ mi dìgbì. Ajígún yín náà rí àdá kì í kú lágbẹ̀dẹ ìrànkọ́ kan òbúlẹ̀ tì. Mọ̀nàmọ́ná tó sojú ọ̀run wàrà Ọlọ́run ọba mi ni kì í ṣagbára ẹnìkan wọn. Àdìgún Kíkẹ̀rọ̀ ló kọ tèmi ẹ kú lé o. Lórí àti ètò ìlú Jogbo. Ìlú Jogbo náà tó rèé lónìí. Àdìgún àkàbà fẹsẹ̀ tilẹ̀ faratilé. Jogbo Ọlọ́run ọba mi làwa farati. Ẹmu ẹ̀kí ẹranko bẹ́ẹ̀ kọ́lù rẹ̀. Oríṣiríṣi ọ̀rọ̀ ní ń jáde. Oríṣiríṣi ní ń ṣẹlẹ̀ káàkiri nílùú Jogbo. Ọ̀rọ̀ kò fẹ́ yíra wọn mọ́. Nǹkan fẹ́ bọ́ sọ́wọ́ rí. Bàbá fẹ́ gbàgbé ọmọ rẹ̀. Ẹ gbọ́ níbo là ń lọ, níbo là ń rìn, níbo lẹ̀dá ń rìn, níbo lẹ̀dá ń sáré tọ̀. Ibi tí ọgbọ́n gbà òun lẹ̀dá ọ̀rá fi ń gbé wẹ́rẹ́wẹ́rẹ́ o. Kálukú ń flùkù ẹ̀, kálukú kàn ń fi ikò gbé ni nítorí pé kò yé ẹnìkankan mọ́, nítorí pé ibi tá a wà ibi tá a dé kò rọ ẹnìkankan lọ́rùn. Ẹni tó rí jẹ ń fi ọwọ́ ọpẹ́ ni pé
olúwa ọmọ ṣeun pẹ̀lú gbígbẹ́ sí ilé yìí. inú kọ́bà kótùbà kótùṣẹ́ inú kí ọmọ le àti bó ti le bí ó ti lágbára tó tí ọmọ ẹ̀dá ń sáré kìrìkẹ̀rẹ̀ nílùú Jogbo. ẹni olórí ààrẹ ìlú Jogbo. ó dájú ìran ló máa wò lọ. ló tún wá kó gbogbo ọmọ ìlú Jogbo sínú àdánwò gbèsè ìrandíran fún àwọn ìran tí ń bọ̀ lẹ́yìn wọ́ ọ̀la nígbà tá à ń wá ojútùú sí ṣòkòtò tá a wọ̀ ọ́ dì tí ẹ̀sìn ò tí ì jáde. ẹ̀rù ń bà kálukú ṣùgbọ́n bá a bá la jẹ gbèsè àwọn ọ̀ràn tí ń bọ̀ lọ́jọ́ tọ̀la ń kọ́ òbítíbitì gbèsè tó ti wà ńlẹ̀ ń kọ́ torí sì ń ta àwọn kan. ẹ gbọ́ ṣé kìí ṣe pé wọ́n fẹ́ ta ìlú Jogbo wọ́n fẹ́ kí ìlú Jogbo fọ́ dànù. pẹ̀lú bí ẹlòmíì ò ṣe rí oúnjẹ mẹ́ta ẹni tó bá ti rí àárọ̀ jẹ tó sì ní fámìlì mẹ́rin. èrè bí wọ́n ti yó òní yóò mọ sáré tiẹ̀ kò sí dọ́kàn bóyá oúnjẹ bóyá yó bóyá kò yó mọ́ o. ọ̀rọ̀ tí ń ṣogo bá ní ìṣọ́. gbọ́ nílùú Jogbo níbo là ń rè tó ń ṣogo. pẹ̀lú òbítíbitì gbèsè tí wọ́n tó ti gbé dé pẹ̀lú owó tá a fẹ́ yá tí ìlú Jogbo tó fẹ́ jẹ gbèsè rẹ̀. ìjọ ọ̀run o èyí tó ń ṣogo bá náà ló ń ṣe gbá ọ̀rọ̀ tó ń jábọ̀ ẹ̀dẹ̀ tó mú mọ́ra tí yóò sọ̀rọ̀ ó ti dá mi lójú gbogbo lọ́yà ló máa kó bẹ́ẹ̀ ò bá mọ̀ bẹ́ẹ̀ bèrè o. ẹ̀gbọ́n kálukú ń lọ ìtàn ní kọ ìtàn sílẹ̀ bí ó ṣe wá àti bó ti lọ. irú gbèsè tí wọ́n tó fẹ́ kó ìlú Jogbo sí yìí. ṣé ká lè bá àfi máa rántí ti ìran tiwọn náà ni. lẹ́mi yọ iye ìta àti gbọ́dọ̀ abárí èyí tí mo tún ń gbede. ṣé ká lè bá àfi máa rántí ìran tiwọn ká lè bá àfi máa rántí ìgbà tiwọn. ìdè ògùn bá rí wọn. bí ẹnìkan bá jẹ gbèsè tẹ ẹnìkan san. ibi wọn náà sí bá rí wọn. táwọn kan tún dé tí wọ́n tún fi gbèsè iná gbèsè tí wọ́n tún fi ń tẹ àwọn èèyàn tí orí ń ta tẹ́lẹ̀ tí wọ́n tún fi ń tẹ̀ wá lórí o. ẹ kọ́kọ́ bá mi tẹ́wọ̀ àdúrà yìí o. gbogbo aláboyún lé tí wọ́n di wọ́ọ̀dù tẹ̀ sínú. léwé ṣe ń bọ̀ o látọ̀rí igi pẹ̀lú àṣẹ aláwùrà bí. bí kò ní palára ẹ̀ gbogbo yìí lẹ máa bímọ ẹ̀. pẹ̀lú ọ̀nà tí nǹkan ń gbà àti ibi tí nǹkan rè. ìyá pẹ̀lú ọmọ ẹ̀. ibi ojú ọjọ́ mọ́dé lónìí. máa bí wẹ́. àti bí kùrukùru wà láti gbójú ọjọ́ níkiri tó jẹ́ pé kálukú ń diwọ́ mọ́rí. lọ́jọ́ tọmọ tó. pẹ̀lú ìpayà àti bí wàhálà kọlù àwọn agbésùmọ̀mí ṣe ń bá ìlú Jogbo fà á. tí wọ́n sì wá àwòkọ́ṣe pé ìṣúrú lè pàdídà kọ́mọ lájà. bálaboyún bá yọ lókèrè tó bá rojú. pé wàhálà jẹ́ lè gba ọ̀nà ẹ̀bùrú wọlé kí nǹkan yan fún ìlú Jogbo. wọ́n ní ta ló rán níṣẹ́ o
nígbà tó ń jẹ́ ẹgbẹ́. ṣé ká ní pé àwọn gangan kò kà wọ́n lọ́wọ́ kò kà wọ́n lẹ́sẹ̀ ni àbí wọ́n fi ń ṣèkà àwọn èèyàn tí ń gbé ìlú Òjògbó ni. kókókókó fún. kò yé mi náà o bẹ́ẹ̀ ṣe ń sọ ilé mi náà ṣe ń rò ó. báwo bá bímọ rí arámọlẹ́yìn adìyẹ o. pẹ̀lú òbítíbitì adúrú owó òbítíbitì owó tí a tún fẹ́ jẹ gbèsè rẹ̀ nílùú Òjògbó yìí. ọ̀sẹ̀ tó kọjá lára gùntàn. tí ààrẹ ti ń kọ̀tàn lọ́wọ́ tí nílùú Òjògbó tèmi àti ò lè gbàgbé. wọn ò kunra mẹ́ anybody tí wọ́n fi bí nǹkan fẹ́ bí. ẹ já béèrè lọ́wọ́ ara wa pé sáà lè gbàgbé pẹ̀lú gbèsè tí ọmọ fọ́ wa lórí. ẹni nǹkan fẹ́ bí. ẹ já wò dáadáa pẹ̀lú gbèsè tá à ń jẹ yìí ẹni tá gbogbo wa náà lájọ wà nílùú Òjògbó. oyún bá dẹ̀ bímọ. ojú ọ̀nà mélòó òní ó yọ̀kuru ní ilẹ̀ Yorùbá. ẹ kú ewu ọmọ. tó jẹ́ pé ìjọba àpapọ̀ ìlú Òjògbó òun ló gbọ́dọ̀ ṣe tí wọ́n ṣe mélòó lẹ lè kà ládùúgbò yín. gàtọ́mọ náà bá rẹwà. ẹ má fi ti àwọn baálẹ̀ ìlú Òjògbó ẹ má fi ti wọn wé o ẹ jẹ́ ká sọ pé ààrẹ ìlú Òjògbó àwọn ojú ọ̀nà wo ni wọ́n sọ pé á ṣe tó ti di pàkúté ikú tó jẹ́ pé ọ̀pọ̀ ẹ̀mí ń ló ti mú lọ. ṣé olówó wọ́n gbàgbé ìbọn lọ́hún tó ó dá. ìrẹsì nílùú Òjògbó ẹ mọ iye tó jẹ́ lọ́jọ́ tòní ẹ̀wà nílùú Òjògbó ẹ mọ iye tó jẹ́ ẹ wo àwọn oúnjẹ ẹ wo bí ṣe ń bọ̀ ẹ wo bí tá a gbé dé látọdún 2015 ẹ wá jẹ́ ká wo láti 2015 sí àsìkò tá a wà yìí lórí dọ́là wa lórí náírà wa ẹ wòye tí à ń ra ìsáná ẹ jẹ́ ká wá wòye tí à ń ra igi táwa mọ àwọn iléèbò máa fi ta tí wọ́n máa fi tètè mu ẹ jẹ́ ká wòye tí wọ́n ń rà ń sìn ẹ ló ń jẹ gààrí èyí. àgbà ìdílọ́lá. ìyá ni ọgbọ́n ló gbà bàbá ara mọ́ o. ìgbà tí mò ń ṣe jáǹfò kọ́ńdọ́tọ̀ ìdí òró sájẹ́gúnlẹ̀ ẹnìkan ò rí mi. tí mo gba promotion. àwọn onímọ̀ pọ̀ nílùú Òjògbó aláyí. àwọn amòye sì pọ̀ gan-an nílùú Òjògbó ìnáwó. àwọn tí ó mọ ibi tí ọ̀rọ̀ wù sí tí wọ́n lè yíyàn lè kánná pé kíní ìbọn bá ṣẹlẹ̀ tán yọ kanra lé yọ kanra oko ẹnìkan o. kíní yọ gbọ́dọ̀ jálulẹ̀ bọ́ bá jálulẹ̀ wàhálà ńlá ni o. ní nàìjíríà ń bìrì. ẹ jẹ́ afẹsọ̀ ṣe kíní ní àwọn onímọ̀ tó mọ̀ nípa ètò ọrọ̀ ajé dáadáa. báwo kọ́ ó sọmọ ẹni. tí wọ́n máa ń pa ètò ọrọ̀ ajé díjú tó jẹ́ pé nílẹ̀ yìí ẹni nílùú Òjògbó ẹni ọ̀bọ òtí ní yìí o. ìdàgbà ẹni pé ń bá. lókèrè wọn kan sára sí wọn gidi ni tí wọ́n sì yín wa ní gbẹ́rẹ́ pàkọ́ pé níta dánwò yìí ó dàbí ìgbà tí èèyàn bá gbójú sí téèyàn bá sí radiator lórí tí wọ́n á gbójú sí ni o. ìtàtà lọ́jà wo lọ́wọ́. bí ọba fọ́ ojú yóò dá nǹkan mẹ́wàá sílẹ̀ fojú o. orí mi. ọmọ ṣe o. nígbà tí mò ń jẹun láláì lẹ́ràn o. tí mò ń jẹun láláì lẹ́jà ẹnì kankan orí mi. nísìnyí tọ́lọ́hún ọba wò mí dàgbà. bí mo lè jẹun lẹ́ẹ̀mẹ́ta àjẹkánú. ẹni bá fẹ́ kí n máa jáyé mi àìlè. jẹ́sọ̀rọ̀ yín dọ́bọ̀ fóònù ẹ̀rí. jẹ́sọ̀rọ̀ yín bí sáàtì ọba ẹ̀dá o. jẹ́sọ̀rọ̀ yín dà kúrakúdà. tọ́lọ́yìnbó ń pè ní gbọ́kọ̀ọ́dà ìlágbára ọlọ́run o lágbára aláwùrà bí. ó jẹ́ yín máa yé.
pọ́n rí ẹ̀kọ́ ó dání ìbò tó pọ́n ara alẹ́ pẹ̀lẹ́ èrò ọ̀nà ó dání kò ṣe é pọ́n gẹ́gẹ́ ẹni abínibí tí ń dà ọ́ ẹlẹ́dàá òde ṣìbà o. ọmọ ẹ̀yà òde ṣìbà o ìkúnlẹ̀ abiyamọ ọlọ́ẹ̀jẹ̀ tó dá wà papọ̀ ibi yóò ń kó lè pọ̀ sí àyà alájọ bí adájọ́. ẹ̀bọ̀ oṣó ìyẹn ṣerú o ẹ̀bọ̀ àjẹ́ ìyẹn ṣerú o ẹ̀bọ̀ amọ́niṣe ní àfàìmọ́niṣe ní ẹ̀ṣẹ̀ ní sọ́bà ní dárò ọmọ aráyé àwọn ìyẹn ṣerú àmọ́ṣẹ́ ẹ̀rẹ́bọ̀ àlàròkà ó ní ìrí babaláwo ẹ̀ ó lè rúra ẹ̀mí. àwọn tí ìlú farajọ. ọmọ Yorùbá o. àwọn tó nígbàgbọ́ nínú ìlú. ọmọ Odùduwà. àwọn tí wọ́n wò pé àwọn eléyìí gbọ́dọ̀ jẹ́ aṣíwájú gidi. tí wọ́n wò pé wọ́n gbọ́dọ̀ jẹ́ àwòkọ́ṣe rí. bá a bá fi wọ́n sí ìletò agbọ́n wípé kí wọ́n máa ṣe ààtò lórí ọrọ̀ ajé ìlú Òjògbó. àwọn tó mọ nílò ẹ̀. kí wọ́n sì jẹ́ olóòótọ́ àti ẹni tí ó jẹ́ ẹni tá a lè wò pé bí a bá fi epo ra wọn lẹ́nu kò gbọ́dọ̀ gbẹ. àwọn gangan ní ìṣòro fún ìlú Òjògbó àwọn gangan ní ìbàjẹ́ fún ìlú Òjògbó. ìgbàgbọ́ mi sọ́ba wá ìlú tó dá gbòǹgbò tó. mélòó nínú wọn ni ló lè búra lójú ta Ṣàngó mélòó ló lè búra nínú wọn níta Ọbàtálá o mélòó ló lè fi Ògún ló lè fi gbárí wípé kí ìlú Òjògbó kó lè bá a tẹ̀síwájú òun ló wà lókàn àyà wọn. wọ́n rí ẹja kan kì í jẹ́ fún wo kété. kó wọn ta ẹni wọn búra. ajakọjá ẹ̀kọ́ ó bá dán o ọ̀yà àdìgbò lùkì lẹ́sẹ̀kẹsẹ̀ ní ọ̀yà wèrè. àwọn èèyàn tó ń wòye ní òkèèrè lọ́hùn-ún tó jẹ́ ọmọ orílẹ̀-èdè ìlú Òjògbó. onílé ìtọ́jú ẹ̀ kó tó lọ láyé ń bí ajá náà á diwé. wọ́n máa ń wò pé àwa wálé bí àwa ò lè wá sínú àwọn tí ń gbénu náà yìí o torí wọ́n máa wo àwòkọ́ṣe ẹ tí ń gbénu ìlú Òjògbó bí ìgbà tí wọ́n jókòó nínú náà ni. lọ́wọ́ olówó. ẹ̀rù sì máa bà wọ́n pé ọ̀nà wo wọ́n gbé ìgbà tí wọ́n fi ń jẹun ẹ̀mẹ́ta lójúmọ́. láàánú fún tó. ẹ lọ wo dọ́là sí náírà lẹ́wà tìlú Òjògbó ẹ lọ gbé yẹ̀wò síra wọn. tó bá dẹni tó ń. ojúmọ́ ọjọ́ tòní dọ́là ti náírà ti sùn ó han. ìyá máa bínú. ọ̀dọ̀ balẹ̀ tán níwájú dọ́là kan ni. tí ì ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀. bọ́ níbo láyé lọ nílùú Òjògbó. sórúkọ tán onígbè tán wọ́n sọ fáwọn lásán pàǹsá. èmi mà pé lọ́jọ́ kan ń bọ̀ tí Adẹ́dà tí yóò bínú tán pẹ̀lú àwọn tí wọ́n pera wọn ní kàbá ìlú Òjògbó tí wọ́n sì jìyà ohun tí wọ́n ti jẹ. wọ́n pọ̀ tí wọ́n ti gbé mi wọ́n pọ̀ díẹ̀ ń bẹ̀. ṣùgbọ́n ìgbà tí ó jẹ́ ó ní òye ẹ̀dá kankan o. epo àkàrí olóògbé ọmọ wọn lójú Olúyọ̀lé. ìbá mi tọ́ èèyàn o. ìbá fún màmá mi àtàpá torí. ìbá fún bàbá mi alàgbà tẹ̀dọ̀jọ̀kùn ìrànlẹ̀ rán mi wá. ohun tẹ́ ẹ bá ń ṣe lónìí kẹ́ ẹ máa rántí pé àwọn kan ó gbéyẹ̀wò. àwọn àgbààgbà olórin èmi tó bá lọ́wọ́. ẹ̀jẹ̀ àṣàyé àti gbà wá dáadáa.
àbíkú olùwà o èmi ṣe bá lọ́wọ́ wọn. oúnjẹ èèyàn mẹ́fà ìwọ nìkan dájókòó dátẹ̀ ó sì ń jẹ. wọ́n ní kó o ṣe nǹkan fúnlùú o sì ṣe kíni ọlọ́wọ́n lójú o jẹ́ ká fàtẹ́gùn sí wọn ìwọ wá kó gbogbo ẹ̀ ọ̀dà síyẹ̀wò. ìṣọ̀lá àrùnà ìṣọ̀lá dé. ó fi tí orí n tó fẹ́ jẹ́ ní ìlú Jogbo ó fi torí n tó fẹ́ jẹ́ nínú ayé. lẹ́fítì sàlámì ọmọ. ó wá sọra rẹ̀ dòpùrọ́ kalẹ̀ ó wá jẹ́ abàǹkànjẹ́ ẹ wá fọ́ gbogbo ẹ̀ papọ̀. ó ní lámúlùkẹ́ ó fọ́ ẹ̀wà àti ráìsì ó fọ́ gbogbo ẹ̀ papọ̀ mọ́ra wọn. báwo èmi fẹ́ bá a lọ́wọ́ wọn. ẹ wá má gbàdo àtẹ̀wà ẹ fọ́ papọ̀ ẹ pè àbùlà. fún àgbà olórin èmi ṣe bá a lọ́wọ́ wọn. ẹ bá mi sí ọ̀rẹ́ mi àlìyá ti ń dínkù wá ìjọba rí síta o. èmi pẹ̀lú bàbá mi lájọ sùn lórí ẹni. mo síjú apá kún ó mo bá kele lórí ẹni. mo ní bàbá mi o ibo ní fi kele sí. bàbá ń fi yé mi. mo gbàgbé pé agbára tí ẹ̀dá ń lò lónìí ìgbà tí ẹ̀dá ń lò lónìí. kírun kókó orí asín. kò lọ títí o. àwọn àgbà olórin. ẹ̀dá ò lo ìgbà àti àkókò pẹ́ lọ títí. nítorí pé yọ tán. àká olórin ọmọ ẹ̀mọ́. àwọn kan ń bọ̀ wá tẹ̀lẹ̀ tèmi àti ẹ ti tẹ̀ lónìí. mi ṣe bá a lọ́wọ́. wọ́n ń bọ̀ wá tẹ̀ lọ́la. èmi pẹ̀lú bàbá mi lájọ sùn lórí ẹni. mo jíjú wa. àyàfi kémi àti ẹ ká ṣe dáadáa. mo ní bàbá mi níbo ni ìkẹlẹ sí. bàbá ló di ilé fún níbẹ̀ ní ìkẹlẹ sí. ìkìtìkì kìrùn. kò yẹ kó jẹ́ ohun tá a fẹ́ jẹ́ lónìí ká fi kó báwọn èèyàn tí ń bọ̀ lọ́jọ́ ọ̀tọ̀la. bàbá mi lájọ sùn lórí ẹni. kò yẹ kó jẹ́ pé ohun tí à ń gbìyànjú láti jẹ́ lónìí ká fi wá jẹ́ wàhálà fún àwọn tìran tí ń bọ̀ lọ́jọ́ ọ̀tọ̀la. lèṣi bàbá fi èmi kó nílé ìkàmùdù. ohun tá a bá fẹ́ jẹ́ lónìí ó ti wà nínú kádàrá jẹ ni. kò borí ìkàmùdù. ohun tá a bá fẹ́ dà lónìí ó ti wà nínú àyànmọ́ wípé á jẹ ni. yẹyin mo jíjú ẹyin mi wò mo bá tẹ̀lé lẹ́yìn. ohun táwọn ìran tàná dá sílẹ̀ tó dàbí ọgbẹ́ tó dàbí wàhálà tó dàbí ìgbà tí èèyàn ò ní bọ́nú ẹ̀ mọ́. ọ̀rọ̀ mi dá kíkà o ọ̀sà ìka wọn lẹ́nu kò. ìwọ òkun wa gbọ́dọ̀ jẹ́ ẹni tí ó jẹ́ ìṣòro tí ó tún dá wàhálà míì lẹ̀ lónìí o. ọ̀sà ìka wọn lẹ́nu kò wá. jẹ́ kí ìṣòro àná padà. ọjọ́ ló pè mí níbi ọ̀rẹ́ o. ọ̀sà ìka wọn lẹ́nu kò wá. ìmọ̀ tara ẹnìkan ní ọ̀pọ̀ ńlọ́wọ́ àmọ́yà kankan. ìmọ̀ tara ẹnìkan ní ọ̀pọ̀ ńlọ́dìmọ́yà ntí ọ̀jẹ́ àti tán ọmọ rẹ̀ ọ̀jẹ́ àti ìyàwó ẹ̀ fámìlì ẹnìkan lọ́kàn. ìdílé mi ọ̀kan rárá. nítorí pé ẹlòmíì kò lè ran ọmọ làkejì lọ́wọ́. bàbá wa fi irú ẹni bẹ́ẹ̀ wá sí adarí ńkọ́ o. àfi kí wàhálà ó ṣẹlẹ̀ kí nǹkan yàn. ẹnu ni òun làtàlẹ̀ tẹ̀lé ipa wọ́n ojú ọ̀nà o. ó wá di ìkà ń bá ìkà nílẹ̀ bóyá oró ti ń tẹ̀lé oró ni o. ọ̀pọ̀ àṣà náà tu ọ̀pọ̀ ṣe náà kú mi. wo àwọn àrán tí wọ́n ti lọ pẹ̀lú ìtàn. bàbá adáwò lẹ́mí bàbá ìyá àkọ́dé o. wo àwọn àrán tí àlàǹfààní àti gbókọ wọn mọ́ pẹ̀lú ìwà àbàjẹ́. àwọn
sọ̀rọ̀ mọ́nù mọ́ kí a ò sí. wo àwọn tí wọ́n kọ ìtàn wọn sínú àwo funfun tọ́mọ aráyé ò lè gbàgbé wọn títí láì fà àbàdà. Táwo lámọ̀ lò mọ́ kí wọ́n ò wàlífù sàrí o. Ọkọ̀ àṣìyáwó bàbá kì í mú mi. ìbò lọ fẹ́ kí wọ́n kọ ìtàn tiẹ̀ sí. Aláṣẹ ìlànà. ṣé wọ́n parẹ́ ni àbí wọ́n kọ sí mábù. Àbárọ̀dá kìíní. ó kù sọ́wọ́ mi àti ẹ̀. ìlú Òjògbó náà lè tò. Alẹ́ àjì ìdúbì. ẹ má bínú bẹ́ẹ̀ mi ṣe é mọ́ àánú. Ìlà ogun. Òun ló mú Dáúdà lọ sílẹ̀ Kùsò. ní ọjọ́ 14 Gbogbo wa. oṣù kẹsàn-án ìyún àná. Bàbára jò kámúrè bọ̀ wálé. Gbogbo wa. Gbogbo wa. ọjà bí ìjìwọ̀lú. Bọ̀ wálé. Ọmọ Ìbàdàn tí ń bẹ Kùsò. Ọmọ Ìjẹ̀bú tí ń bẹ Kùsò. ọjà bí ìjìwọ̀lú ni. Bẹ Kùsò. nígbà tí wọ́n kákọ àwọn agbésùmàmí lágbàáyé. Ọmọ Oǹdó tí ń bẹ Kùsò. ó sì jẹ́ pé ọmọ orílẹ̀-èdè ìlú Òjògbó. Bẹ Kùsò. Ọmọ Ìlọrin tí ń bẹ Kùsò. kì í ṣẹyọ kan kì í ṣe méjì ló wà láàrin wọn. Gbogbo wa. Ọ̀rẹ́ mi gbogbo wa. Bàbára jò kámúrè. ẹ̀rù bà mí o. Gbogbo wa. Gbogbo wa. ibi tó yẹ kí èmi àti ẹ̀ ká ti nífura nu. Ọ̀dọ́mọdé ẹlẹ́yin ẹyin mi. Ẹ̀yin àgbàlagbà ẹlẹ́yin ẹyin mi o. Torí bí kò bá jẹ̀ bọ́ àdọ̀gba. Bàbá lájẹ̀ bọ́ àpawó ẹ̀bì. Tọmọdé tàgbà ní ìtẹ̀ríbalẹ̀ kálábẹ̀ ẹ̀ parí. Gbogbo wa. Gbogbo wa. Bàbá àdùn àmúlé bọ̀ wálé. Ìjọ ìsílẹ̀ ọ̀rẹ́ méjì o. Ìjọ ìsílẹ̀ ọ̀rẹ́ méjì o. Adimi Ọládélé ìsílẹ̀ ọ̀rẹ́ méjì o. Ẹkùn ọkọ̀ Àmúdá ìsílẹ̀ ọ̀rẹ́ méjì o. Ọkọ̀ Múnira ìsílẹ̀ ọ̀rẹ́ méjì o. Fàṣásí Sànúsí ọ̀rẹ́ méjì o. Ẹkùn ọkọ̀ Àfúsá ìsílẹ̀ ọ̀rẹ́ méjì o. Ọkọ̀ Sífáwù ìsílẹ̀ ọ̀rẹ́ méjì o. Onílé Yéjídé ìsílẹ̀ ọ̀rẹ́ méjì o. Ìjọ ìsílẹ̀ ọ̀rẹ́ méjì àwọn gbajúmọ̀ ló mọ̀ wá o. Ìsílẹ̀ ọ̀rẹ́ méjì àwọn gbajúmọ̀ méjì ló mọ̀ wá o. Síkírù nígbà náà lọ Bello bàbá yóò dàbí ìgbà tí ọba bá sílé ni. ló mọ̀ wá o. Àmùkímùkí àwọn kan nù ẹni à ń sọ ń pa àwọn tọrọ wọn ọ̀tán mọ́. ilé ọ̀nà. ilé tí wọn kọ́ ń gbà náà lọ́wọ́ ọmọ bí ó ṣe rí ìsìn. Olórí àwúrẹ́bẹ̀. àwa ti ń kọ́lé oní gíláàsì báyìí ilé eléyìn ayé ò lò mọ́. Bẹ́ẹ̀ mọ́lẹ̀ òmò péré. ẹni wọn ó ṣe gbàgbé mi àti ẹni tá a bá ṣe ẹni wọn máa rántí. Bẹ̀rẹ̀ mọ́lẹ̀ ẹni tí a ń sọ yìí mi àti ọmọ wa rírí o. bẹ́ẹ̀ làwọn gbẹ́dọ̀ ọmọ àwúrẹ́bẹ̀. Kò sórí ìsàkó. lónìí à ń gbọ́ nínú fọ́nrán ni. Àtàrí ọkọ̀ màrí. ọmọ àwọn ẹni náà ń gbọ́ nínú fọ́nrán ni. wọ́n á jẹ́ ìlérí. Láì ṣe pọ̀npọ̀ ààrẹ. ló yẹ ká fi sí dáadáa. Láì ṣe pọ̀. ká fi mú dáadáa. ká rántí ọ̀la. Láì ṣe pọ̀. ká máa rántí pé ayé lọ́jà. òun ilé gbogbo wa o. Alẹ́ àjì mọ̀ kí wọ́n ro àṣírù ààrẹ àgbò. Ààrẹ àgbò mọ̀ kí ó lè má ta ó dàgbọ́ o. Ọlẹ́lẹ́ ọlọ́run ó tún múre bọ̀ wálé. Ìwọ ni bàbá làyí sí bàbá múfù. ìgbẹ́kẹ̀lé pọ̀ gan-an. ìgbẹ́kẹ̀lé pọ̀ gan-an pẹ̀lú bí àwọn kan ó sì gbẹ́kẹ̀lé ọ wípé ìwọ la síwájú àwọn tí wọ́n sì nígbàgbọ́ nínú rẹ̀. ayé ń retí yẹmi o wọ́n ń retí ẹlẹ́yàmí o lójoojúmọ́ wọ́n ti kóra wọn jọ o láti pẹ̀gàn mi wọ́n ní mi ò mọ̀júlé àdúrà lójoojúmọ́ wọ́n rí mi lọ́nà ilé àdúrà wọn máa pẹ̀gàn mi.
ẹlẹ́yàmí o wọ́n ń retí ẹlẹ́yàmí o lọ́jọ́. orí àti ètò Olújogbo náà lẹ́wà. ọjọ́ o láti. pẹ̀lú Àdìgún kìkì ọ̀rọ̀. wọ́n ní mi ò mọ̀júlẹ̀. lórí ìkànnì Cream Radio. wọ́n rí mi lọ́nà. lójúde Olúyọ̀lé nílẹ̀ Ìbàdàn làwọn àtà ti ń fọ́tá o. àlọ́ tún ti. orí àti ètò Olújogbo ni. ná owó Olújogbo bó ti wọ́n wọ́n pín láàrin ara wọn. ọ̀pọ̀ ilé ìjọba nílé Olújogbo ló ti bàjẹ́ foríṣiríṣi ìwà bàjẹ́ fún oríṣiríṣi àwọn ẹ̀yà àgbésùmọ̀mí tí wọ́n ti gbàgbọ́ pé àwọn ẹ̀yà kan ni ló gbọ́dọ̀ wà níbẹ̀. wọ́n sì ń kó pọ́npọ́n bọ àwọn ẹ̀yà yòókù lórí. ayé ń retí ẹlẹ́yàmí o wọ́n ń retí ẹlẹ́yàmí o lójoojúmọ́ wọ́n ti kóra wọn jọ o láti pẹ̀gàn mi wọ́n ní mi ò mọ̀júlẹ̀ àdúrà lójoojúmọ́ orí mi lọ́nà ilé àdúrà wọn máa pẹ̀gàn mi wọ́n á lọ tún ti ń lọ. ọ̀pọ̀ ò ní wọ́n fi ìjìyà ẹ̀ṣẹ̀ tí ò ṣẹ̀ ni wọ́n fi ń ra lórí nílùú Jogbo. ẹ̀wà wọn nírànú ajẹ́ ìyàwó. wọ́n sì ti kóra wọn jọ pẹ̀lú ẹ̀yà tiwọn pé ntí ó bá ṣẹlẹ̀ ni ó ṣẹlẹ̀. wọ́n tún máa bú mi pé bàbá àdúrà rọra mi àpẹsẹ̀ èmi náà ń bá wíyẹn o Ọlọ́run ṣó wàá máa wò mí. ẹ gbọ́ níbo lèmi àti ẹ̀ là ń lọ. ogun ayé bò mí mọ́lẹ̀. ta ni mẹ̀sáyà yóò gbé Olújogbo dé orílẹ̀ lérí o. ẹ lè sọ fún wọn pé wọ́n nìkan lọ́ba ńlá lójú ẹlẹ́gàn ọba. ta ni yóò kó wa dé ibi ibùjókòó ìlérí Olújogbo. ẹ ò Ọlọ́run mi. ta ni yóò ṣe àyípadà sí àwọn ìwà àbàjẹ́ gbogbo hílà hílo tí Olújogbo wà nínú ẹ̀ yìí. láti ìlú kan sí ìlú kan gbígbó bá ti pọ̀ jù ẹ̀rù ọmọ bọmọ aráyé ni. nítorí pé agbófinró Olújogbo gan àwọn gan ń bẹ̀rù ẹ̀rù ń bà wọ́n àwọn gan mọ̀ pé wàhálà wà wọ́n jẹ̀ tó wọ́n á máa sọ fún mi pé ṣé àwọn èsè èèyàn ni ebe èèyàn làwọn náà. ọmọ ṣe o. nítorí pé ìwọ ni kì í dojú tì ní. Elédùmarè bàbá rògbò o. nítorí pé ìwọ ni kì í dojú tì ní. parí wọ́n ṣèbó ti tán wọ́n ṣèbó ti parí wọ́n ṣèbó ti tán ọ̀nà tó lúwa gbégbá ó wá jẹ́ ọ̀nà ríyanu. ẹ wò ó ẹ tún wò ẹ wò ó ẹ tún wò ọlá ò tán ọlá kù sẹ́yìn jaburata. wọ́n ṣèbó ti parí wọ́n ṣèbó ti tán wọ́n ṣèbó ti parí wọ́n wá ṣèbó ti tán ọ̀nà tó lúwa gbégbá ó tún jẹ́ ọ̀nà ríyanu. ẹ wò ó ẹ
ẹ tún wò ẹ wò ẹ tún wò ọlá ò tán ọlá kù sẹ́yìn. orí ẹ̀ náà la wà. ọlá ò tán ọlá kù sẹ́yìn. ní ìlú Òjògbó. ọlá ò tán ọlá kù sẹ́yìn jaburata. jaburata ọlá ò tán ọlá kù sẹ́yìn jaburata. gbogbo ojú wo wájú rọlá ń bẹ. jaburata ọlá ò tán ọlá kù sẹ́yìn jaburata. ó tún bojú ẹ̀. ọ̀pọ̀ ẹni tí ìlú gbẹ́kẹ̀lé ọlá ò tán ọlá kù sẹ́yìn. tó dàbí olóòótọ́. ọ̀tá ọ̀rọ̀ bàrò. wọ́n ti pín ọrọ̀ ajé ìlú Òjògbó mọ́ra wọn lọ́wọ́. ọlá ò tán ọlá kù sẹ́yìn jaburata. nítorí pé tí wọ́n fẹ́ dà àti tí wọ́n fẹ́ jẹ́ nílùú Òjògbó. jaburata ọlá ò tán ọlá. bí wọ́n ṣe fẹ́ kí wọ́n máa ṣe bàbá rere bàbá sà fún àwọn. wọn à fẹ́ kí ọ̀pọ̀ bọ́ nínú ìgbèkùn náà. wọ́n fẹ́ kó jẹ́ pé àwọn làwọn máa kó àwọn máa darí wọn. ẹran. ti parí ọ̀nà tó ló wá gbégbá ó tún jẹ́. ìmọ̀ tara ẹni nìkan ọ wà fún wọn gan. ẹ tún wò. ìmọ̀ tara ẹni nìkan ó jókòó sínú ayé wọn. ọlá ò tán ọlá kù sẹ́yìn jaburata. àfi kẹlẹ́dàá má sùn. ẹ gbọ́ níbo nílùú Òjògbó rè é. ojú ọdún lóṣù yìí o. ojú ayọ̀. ojú ọdún lóṣù yìí o. ojú ọdún ṣóun lójú ayọ̀. ojú ayọ̀ ṣóun lójú àríyá. ojú àríyá làgbóso ní adé ọba orin. wọ́n ṣe bí ẹni tí ọ̀gbọ́n. lónìí mo kúrò mú kẹ́. àwọn tó nímọ̀ wọ́n dákẹ́ wọ́n wòye. ó yẹ ká máa jó. nítorí pé wọ́n mọ̀ pé bí wọ́n bá sọ̀rọ̀ wọ́n dà wọ́n lágbòdà náà ni. bíbí mi ká máa jó lọ. lónìí mo kúrò mú kẹ́. wọ́n mọ̀ pé ìjọba tó wà lóde ìlú bíbí Òjògbó mi ká máa ṣe lọ. lónìí mẹ́lọ́mẹ́lọ́. ká ṣe mọ oyò. aláta suẹ́suẹ́. ká ṣe mọ oyò. aláta suẹ́. wọn àgbà kí ìmọ̀ kọ́ fọ̀hún. wọn àgbà kí òye kó sọ̀rọ̀. lónìí mo kúrò mú kẹ́. nítorí pé wọ́n ń dúró wípé kí ló fẹ́ ṣẹlẹ̀ ni. lónìí mo kúrò mú kẹ́. àní ó yẹ ká máa ṣe lọ. lónìí mẹ́lọ́mẹ́lọ́. olómi ó yẹ ká máa ṣe lọ. lónìí mẹ́lọ́mẹ́lọ́. ká ṣe mọ oyò. aláta suẹ́suẹ́. ká ṣe mọ oyò. aláta suẹ́. adùn máma dẹ̀ẹ̀kẹ́ o. yálùmọ́ yálùmọ́. máma dẹ̀ẹ̀kẹ́ o. yálùmọ́ yálùmọ́. yéèbà. yálùmọ́ yálùmọ́. adùn máma dẹ̀ẹ̀kẹ́ o. yálùmọ́ yálùmọ́. yálùmọ́ yálùmọ́. adùn máma dẹ̀ẹ̀kẹ́ o. ọ̀pọ̀ ọgbà ló mọ́ jẹ́ ìjayà fún ẹni tí ó bá fẹ́ sọ òtítọ́. yálùmọ́ yálùmọ́. adùn máma dẹ̀ẹ̀kẹ́ o. yálùmọ́ yálùmọ́. máa bó wẹ́. ó sì máa jẹ́ ìjìyà fún ẹni tó bá ṣe òótọ́ nílùú Òjògbó. nọ́mbà tí yóò gbọ́dọ̀ já lọ́mọ àná. nítorí pé òótọ́ tó sọ yóò padà jìyà rẹ̀ ni. báńkà tí yóò gbọ́dọ̀ já. bí atẹ́gùn bá ti fẹ́ sí wẹ́rẹ́ ó ti fojú bá mi wí ló ayé fọ́. ti gbójú kò lára rẹ̀. ó ti ń fọwọ́ sọ̀rọ̀ ló wọ́n á wá ìjìyà kan wọ́n á wà fún un. pé èmi nìkan. nítorí pé ó fẹ́ sí ìṣíjú kó lójú àwọn aráàlú Òjògbó kí wọ́n lè bá rí òótọ́ ní ti ń ṣẹlẹ̀ nílùú Òjògbó ni. èmi nìkan ló lè yọ ìwọ ò lè gbọ́. èmi nìkan ló lè gbọ́ ìwọ ò lè mọ̀. jẹ́ kí n jẹ ẹ gbàgbé kí nígbà tá a wà ní
primary school. múra bàtì múra bàtì. bàtà wà secondary school ìwọ jẹ tẹ kí mi náà jẹ tèmi. wọ́n ti ṣe yìí sí kì í jẹyàn kì í jẹrẹ sí. àwa sọ ìlú Jogbo àwa sọ di tap maker tap. wẹ́líwẹ́lí èyí ara wọ́n ń gbélé ìní jọjọ olùkọ́ni sáà. gbàgbé pé wọn ní ọrọ̀ ajé gidi kan ju omi láǹtó ni a fi ń sọ̀rọ̀ ajé. epo láǹtóró ni la fi ń sọ̀rọ̀ ajé ìlú Jogbo. ayé amúra bàtì múra. ṣùgbọ́n kó tó di bẹ́ẹ̀ wá àwọn nǹkan kan wà tá a fi ń sọ̀rọ̀ ajé ní àwọn tí ìtàn tí ò lè gbéyọ nínú ìtàn ìlú Jogbo. òjò wẹ́líwẹ́lí èyí ara. kaṣú kòkó òwú bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. èèpà iná pìtì iná pẹlẹbẹ. ó sì jẹ́ pé àwọn nǹkan tí wọ́n fi ṣe láwọn nǹkan mèremère tí wọ́n fi ṣe káàkiri yálà ilẹ̀ Yorùbá ni ilẹ̀ Ìgbò ni àbí Haúsá nílùú Jogbo. lóríṣi ọ̀nà mẹ́tẹ̀ẹ̀ta lórí àwọn ẹ̀yà mẹ́tẹ̀ẹ̀ta. iná pìtì iná pẹlẹbẹ. talẹ́ òní ayàtọ̀ ti dájú. ó ṣe é fi hàn dáadáa tó sì ṣe é mú yàn gan. yáyó yóò yá ẹgbẹ́ lẹ̀. abẹ́rẹ́ ọmọ sì mí ní ìbànújẹ́ ọkàn ni wípé ìlú tó ti jẹ́ aṣíwájú rí tí wọ́n wá tún lọ kà mọ́ ara 1 to 10 lágbàáyé tó tún wà nọ́mbà 2. ó ní ìlú agbésùnmọ̀mí jù lágbàáyé. ìsinmi wọn bá ọ sọ. ó mà ṣe o. ọ̀rọ̀ kan sì kọ́ ohun wọ́n bò wọ́n ní nǹkan. ìbémi àti ìka lójú ìwé ìròyìn ìlú Jogbo. kàṣàkàṣà onídé. pẹ̀lú iye àwọn ọmọ ìlú Jogbo tó jẹ́ pé agbésùnmọ̀mí ni wọ́n lágbàáyé àti àwọn iléeṣẹ́ tó jẹ́ pé àwọn ní lábẹ́nú tí wọ́n ń san owó tí wọ́n ń sponsor wọn ipò ẹ máa dàrú ẹ máa bàjẹ́ ẹ máa bíwó ẹ jẹ́ àjọ máa fúlùkù ẹ̀ ó mà ṣe o ìlú Jogbo náà ni o kìí ṣe méjì kìí ṣe mẹ́ta kìí ṣe mẹ́rin lọ́mọ ìlú Jogbo tó wà nù wọn. sí ni ọ̀rọ̀ ni ó sọ. wọ́n tún wá sọ pé àwọn tá a rí nu. wọ́n bá ọ sọ̀rọ̀ kan ọ̀rọ̀ kan sì kọ́ ohun wọ́n bò. àwọn kan wà tó jẹ́ pé mẹ́mbà tún fún ọkọ̀ wọn ta. kàṣà onídé. gbọ́ àwọn ẹ̀yà kan náà wọ́n ti wá àwùjọ àwọn kan náà wọ́n wà àwọn àtàwọn kan náà wọ́n jọ ń ṣe. alágẹmọ èṣí. àwọn yẹn wá ń sọ pé láyé ó kọjọra wọn ni o kì í ṣàwọn èèyàn wọn. Jogbo jókòó lórí àdó olóró. alágẹmọ òní o. kò ṣàyè pa aṣọ ànádà o. anytime ló lè blow. ọ̀tún lọ́jọ́ yọ. àfi kọ́lọ́ ṣàánú ìlú Jogbo ni. èmi kí mo rọra mi mọ mú tuntun. bá yí orin padà. ẹ̀rù a sì bà mí pé nílùú tọ́lọ́ba tó níjòyè nígbà tí ọba abẹ gan wúre respect my. tọ́ba abẹ gan dúndú kí gbogbo ẹ̀ kó fọ́ ẹni tí ó bá jẹ́ adarí ó sì jẹ́ adarí pẹ̀lú àwòkọ́ṣe rí ó gbọ́dọ̀ tẹ̀lé ìlànà àti òfin ìlú ní kò gbọ́dọ̀ máa jẹ́ ìjọba pàṣẹ wàá kò gbọ́dọ̀ máa jẹ́ ìjọba níta bá ṣe ta ní òbí á lè rí ẹ̀ wò. mo kí yín. respect to the elders. kò gbọ́dọ̀ jẹ́ àwa la wà ń bẹ̀ kí ni ẹ fẹ́ ṣe fún wa. respect my brothers mo kí yín o. Respect my sisters again. àwa la lórin àwa la níjó àwa la nílù àwa la léré láti Naija lẹ́tí ń bọ̀ wá. bọ́bá fi wá lè mọ̀ tí àwa àti àwọn agbésùmọ̀mí tá a jọ ń sùn tá a jọ ń jí ẹ̀bẹ̀ lábáyé. tá a sì ń rí wọn láwùjọ wa respect tá a jọ ń fẹ̀yìn mo kí yín o. tá a jọ ń jẹun tá a jọ ń nawọ́ síra
jẹ́ ká máa retí pé nǹkan kí nǹkan ló lè ṣẹlẹ̀ láwùjọ wọn. ọ̀pọ̀ tí a ò lérò òun ló lè happen sí irú ìlú bẹ́ẹ̀, irú ìletò bẹ́ẹ̀, irú ìpínlẹ̀ bẹ́ẹ̀. Ibo là ń lọ. bójúbójú. Àdìgún bí aago 3:00 bá ti ń lù. à ń bọ̀ ṣé kí n ṣí. ń dágbére lórí àtẹ olùdókòwò nù. ẹni tó ẹ má lóró. gbàgbé pé jọ́kẹjọ ní ètò yìí ní ìkànnì Cream Radio tẹ́ ti láǹfààní àti máa wò àtẹ́ tó ti ń gbọ́ wa kétékété. ó ń rọ̀jò ọba kọrin ló ń rọ̀jò ẹni bá láyà ẹgbẹ́ kó ká lọ. torójú àgbà mi ládé olóbèlè ojú àgbàmì tí ajé ẹ̀wà ẹ̀kọ́ lọ ń ṣàánú ni. ọlọ́mọge tó ń sá fúnjó ó yá pọ̀ sí gbangba kójó fújì. kọ́lọ́ mọ́jọ bọ́ orí ló ń bọ́. kọ́lọ́ ń dúró tí a ó dàmọ́ òun sí. nítorí pé ibi tá a bára wa lónìí ló ń gbé lẹ́fọ́ má fi jó ṣeré ya bọ́ sí. ibi tá a ti ń wúra wa bóyá má fi jó ṣeré. ibi tí a lérò pé ìlú jogbo tó ti lè dúró ni. ìsànjẹ̀ntì ẹjọ́ nítorí pa nígbàgbọ́ pé ìlú jogbo yẹ kó máa tẹ̀ síwájú ni. brother sister sóyá o. your miss your peace sóyá o. oríṣiríṣi ìkọlù ìní ń kọlù ìlú jogbo sóyá o. oríṣiríṣi wàhálà àdójúkọ ní ń kọlù ìlú jogbo. ọmọ ta. bí àwọn oúnjẹ ṣe gbówó lérí gégé tí gbogbo nǹkan wọ́n nílùú jogbo. vibrations ló ń kọrin. ewálé. tí àwọn agbésùmọ̀mí tí wọ́n ń yin lọ́tún wọn yin lósì kúkúrú ń kó àgbà ń lọ. tí àwọn agbéni gbowó náà dàmọ̀ sí kidnapper tí gbogbo wọn náà ń ṣe kí ni tí wọ́n ń wù bó ṣe wù wọ́n. wọ́n tó láwọn bandit àwọn yẹn àtinúbọlé wọ́n pààyàn bó ti wọ́n nílùú jogbo náà ni ó. mọ̀ ṣe o. mo níjó fújì lárinrin. àfi kí elédùà gbà wá ni. orí takata gbọ́ tó ta. àfi kí adẹ́dà kó ṣàánú fún wa o. kí ọmọ gbàgbé wa nílùú jogbo. bìtì kó gbọ́ ó tẹ́wọ́ jó ìta ló. Àdìgún ajé mi ọmọ sófún tòní. nàìjà gbọ́ wọ́n tẹ́wọ́ jó. orúkọ ọ̀gá wa ní ọwọ́jà àkànní tá a wà yìí Cream Radio. ọ̀nà méje o àfijó fújì rẹ̀. Ẹniọlá ọmọ Àfọlábí. ẹlẹ́wà ọ̀tá. àti lórúkọ olùdásílẹ̀ ìkànnì yìí Barrister Bukola Oguntola Chief. bàbá mo kí yín gbogbo kíbi tẹ́ bá wà ilẹ̀ rí ni o. mo sì ń fọ́ṣọ ni mi ò tí ì sá o. bí ẹnìkan bá wò tí yóò wò pé òótọ́ kò gbọ́dọ̀ sí kínní kò gbọ́dọ̀ sápamọ́ irọ́ kò gbọ́dọ̀ mọ jọba ní ìlú kan ayé. a gbọ́dọ̀ máa gbẹ́sẹ̀ lé òtítọ́ mọ́lẹ̀ kí irọ́ kó máa jà bìlàbìlà. ajíyàgbá. ẹ̀jẹ̀ á kúdò sírú gbogbo wọn. agbájé lọlá olórin ìgbà ẹni mo ṣe kíráwọ̀ mi máa ṣe wọ̀ kúkú. ó lọ. aya olúwa ó wà ń bì í ó pẹ̀lú mi. ó Àdìgún yín náà rí àdá kì í kú lágbẹ̀dẹ. ó dìyà. ìran kọ̀ọ̀kan ò bulẹ̀ tì. today o today tomorrow. àmọ́ná tó sojú ọ̀run wàrà oníjọ́jọ́ mi mọ́. ọlọ́run ọba mi ni ìṣàgbára ẹnìkan. nọ́mbà tó jáde sọ́dọ̀ mi rèé ilẹ̀ lè pè mí sí
ń lẹ́ fi lè wá mi lárinrin. ń lẹ́ fi lè mọ̀ mí díjú dáadáa. ẹlẹ́ wá hàn. 081 24 28 9474. kan ṣòdòkè yẹn. ó ń gbóná. 081 24 28 9474. Àdìgún Kìkìọ̀rọ̀ lórúkọ tèmi. Ẹ káàbọ̀. Ẹ káàbọ̀. ẹ ò máa fọwọ́ kan ṣòdòkè yẹn. ó ń gbóná pẹ̀lú ayaláya mọ̀ níbẹ̀ fílẹ̀. kò gbẹ́jà wá tó bá gbẹ́jà ráyè.